Yorùbá nation. Now, Yorùbá nation. Yorùbá nation. Nigeria, let my people. Nigeria. Let my people go. We are tired of Nigeria. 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 Yorùbá nation. Now, ẹ jẹ́ ká relé. La fẹ́ orílẹ̀-èdè òmìnira. La fẹ́ orílẹ̀-èdè òmìnira. La fẹ́ ẹ jẹ́ ká relé. Ilé là ń lọ. Àgbẹ̀ kò roko kó gbàgbé ilé. Ẹ jẹ́ ká relé. Ilé là ń lọ. Àgbẹ̀ kò roko kó gbàgbé ilé. Yá. Solidarity forever. Solidarity forever. We shall solidarity forever. Always fight for our rights. Yorùbá nation. Yorùbá nation. Kò sí ìdáríjì fẹ́ni tó bá dalẹ̀. Kò sí ìdáríjì fẹ́ni tó bá dalẹ̀. Kò sí ìdáríjì fẹ́ni tó bá dalẹ̀. Àyàfi kó pokùnso. Yorùbá